Hallelujah. Ibi to fi ti nkan la wa yi. Mo ma daruko yin ati ori ite ti wa. Felicia Abike. Omo Ogun State ni mi. Mama, kini ri agbara te ni pelu oli ati ni se ififa ni iwo Jerusalem. Ah. Gbe lo da. Para to da. Oluwa se Shalom mama.